SAJUKU DARI LE SOPE RARUN O SAJUKU TO SORA RE TO DI MOJELE SI WAN FIRA RE ETO RE KAYA KIRI SAJUKU IKU SAJUKU ARUN ENI OBA KO OMA ENI MO OKO ENI OBA FOJURI SAJUKU IKU LORI ENI OBA PAJE SAJUKU OLUWARE LOKE MO SAJUKU OBA YEJE O SAJUKU OBA YEJE O TANIYA ODORO NIYA OBA YEJE O BORUN SEJE ENI SA OLE MU OLORUN LA ABE SI OLORUN WA TI WA NIJA O ENI SA OLE MU OLORUN LA ABE SI OLORUN WA TI WA NIJA O BERI KUESA O BERARUN KE YAGO SAJUKU LERI LE mo si ti pinu pe ngba ku gba to ba fe loko alagbara loko ni mo fe ko fe loko akikanju en to le duro tin lojo osoro lojo to gun ba le ko si mo wo alale si ti gba fun mi to lo ti ba ipin eda mi mu mo ti ra alagbara ti mo fe fi o fun oloye sajuku o ti wa ba mi wa toro re lowo mi mo si mo ko de ko si mi lenu tori mo ti je o fun o ka ri lai omo esin baba mi o mo dupe foro fe te fun mi amo mo fe toran kankan lo yin yin si fe binu si mi o e da po mo bi emi o le follow ye sajuku o nitori mo ti loju nta nta bi kin la ah be ni baba mi nbe yin na mo pe aye je n lo ba temi la o Baba mi. Mo mo lode ri lale oni. Ben. O si dola ntode. Emi atade ni igan won pe lode. Esin mo dupe o. O da. Eh, are wa. So o si mu ese bi meji ni. Baba mi. Ama o meji ni to. Pe la mo re. O da bo. Ele ko kile keji mi ara ara kan je bi alara me sare afo o baba joro sajuku ni mo de o e an se sajuku mo de o Tatude
boy. Sajuku o se je je ranti ojo kan pe ku pa ni je mi fere lokan mi fere are wa lokan mi se ma paro aton ni e subi ti mo ba ri mi fere lokan mi o se itori ara re wa lo se fe para mi mo yo ku tori are wa mi mo yo ku tori re ma pe se ma ba pe ma ti bo wa pe so o ba soro mo ti me so le ni fo are wa mi yo ba soro ko e ba ti aba mi Agbonire si njo si olojo ku nye Fatude ojo ku re o ye o sun waju Fatude ake ku ni e gba mi o e gba mi o mama were Fatude, oh, do de mi ya. Oran ti Olorun re mo. Oni ka ma se ka ka ma ye se re o. Abisi. Ranti ojo kan pe ku pa ni je Sajuku Abisi okunrin meta mo mo feran re o bi di meji abi meta pa koko alagbara okunrin ni ki kanju si mi o pelu pari pari e o mo re abi ta ti se ko ti ndupe yin I'm going to go to the hospital. Kabiyesi o Ela loro Ela yemi abi melo lojo ori ni ori oro to ba wa ni sa ke ja lo si o gba ban baba wa ti ko ni ko mo sa Kabiyesi ba na ti ko won ni oro je je mo ba so ire mo bi ni Kabiyesi o Simi, I'm on you. What to do? Are you shocked? Every guy on a circle. What are you doing? What are you doing? Ah, I need to hear it down. Let me call you. I'm going to call you.
pa o Ola Ah Afada yi ti e Mo Robert So wari aso yi bi o ba le tan ogodo gbe jade to raso to hun wo yi bi gbogbo bu ba po ti won ba ni awo ni won mu to ba tin wole bi omo yo nku mi ah o da ba on eh aya mi o Shipala ba shipa bo pa bo. Baba mi o se nbi. Wa dana ya fa won kini buruku won yin. A para wa kale ni. A se ko buni ya wa. Ega mi o!